Ẹ inú wa
watu. Ala waya la pe igi igi orumbu. Eh, nipa to ba to ko yen ton. Nipa ti ru awon papa wa ti won wa leyin ti won wa ni school, to wa ni primary school. Ti ti sa ba ko won ni lowo. O ni ti asipo ati te o pa to o lo ni to to ma fi pe la mo. E ni to ba to bon leyin. A ko ni se da o ni yen ni. A ko ni ti sa I'm going to go to the hospital. Alhamdulillah.
Ọlọrun ṣàdé wọn kan bí ẹ ṣe dúpẹ́ yìí. Ó ní tẹ́yẹ bá ti dúpẹ́ bí ẹ ṣe bí wọn ó ṣàdé fún ọrẹ yín. Ṣé tún ti dájọ́ ẹlẹ́rìí kẹta mi? Ọlọ́run ìjẹ́ kọ́kọ́ náà gbàgbé láéláé. Nínú ajá ní ọgbọ́ ẹ̀sẹ̀ ní adé fi ẹ̀sìpírẹ́ǹsì lọ́lẹ̀ àwa fẹ́ dúpẹ́. Nítorí ọ̀kẹ́ ìmọye èèyàn ló ní ẹ̀sìpírẹ́ǹsì láyé tó já sí pé nígbà tí ẹ̀sìpírẹ́ǹsì rẹ̀ bá máa já ta tán. Abẹ́lẹ̀ lòún wà. Ẹ̀sìpírẹ́ǹsì yín ń bọ́ síta lé náà ájì wá bí Akeem Adamu Adéwálé ẹ̀yàn sí lábẹ́ nílé ìtọ́pẹ́. Bí n bá wá dáhùn ọpẹ́ 1,000,000 sí yín lọ́rùn tí mo lè láwọn èèyàn tí ó bá yín tán rẹ̀. Alhamdulillah. Ẹranko torí ọlọ́run not to waste much of our time wọ́n ní ọmọ kékeré kan wà yìí tó jẹ́ hip-hop artist. Jamona senior prefect. Jamona senior prefect. Ẹni ọ̀la pàtíà, ẹni ìgbọ̀nsẹ̀ fún àìkàrí, ẹni fásitì fún àìkàrí,
Thank you.
Yeah.
Drumming arena.